balo ko si nkan kan eh to ri le mo pe yin o o sa mo re re mo pe yin o mo tun de bi se mi re o e ma je won mi ran mi ni se o eh to ri le mo pe yin ile mo pe ile mo pe ile mo pe olagboju mo pe o ogun wa le mo pe o banjo ko mo pe o ati ruku le yo ko ri mo pe o ma ja wo ohun mi o ira mi ni se aleju to fe ran gbe aye yi o la fe mo re n to je ko la han wa iba baba iba yi o ah o ri nga fo ba le ko fi ba ye le meta ayo o kari igbese kini ni igbese keji wa nule lohun a lo mo yanju e se bi mo ti nse o le ta ri bo ti e ko ri bi mo ti nse o le ta ri bo ti e ko ri o ka ni bi mo ti e ti gbe won lo iwe so omo to tabi for where omo to tabi for where omo to tabi for where tani ogan emi ni akin lati ku pelu mi nja ko waye re lobi o ti o mo ti waye sugbon ogun ti mo lo ilalu ile sele ni ko je ki waye pa yayin mo mi mo wa lati se ase pe ise iya ti o mo wo ko e wa saye o se o ku aduro ti mi nigba waye mi akoko oh, siku to ye ki won se won ko mo se nitori ogun ati ailomo laye iwaye elekeji mi yo mo yan owo mo yan aya gbogbo teyan mi ti mo ba tun pada fi aye sile okiki yo kan be iwaye mi aye gbo eyin mi si mo pele o yi I beg you, they like baby Abuta. Maybe you see Bellu Gitty, Migida, Bellu Sigitty. I said, oh, Massy, six over. I beg you, I beg you, I beg you, I Shut up, you're not going to be able to do it.